aki gbogbo omo duduwa nle loko kaakiri bi te tin wo eto yi idamo aye oni ba gbogbo wa o e ri bi pe e n wo nkan ti won camera loke eh ara awon igi ti ma sanfani fun iwosan ara oni oni won pe ni igi igba eh oni ma so locust beans iru ta ma nje yen wa gbe si kan ri bebe re se ma ri ewe re ma nda bewe kilafi mi se ṣugbọn ke se kilafi mi se to bewe kilafi mi se ma ri na ni ohun e si ewe kilafi mi se si se igi igbo ni nitori pe ohun ma se were were bi ewe re ewe igba ni ohun lori were were yi epo gi re la wa lo se ri pe o se pa yin a wa ra pa die a ni se o a wa epo igi emi pelu e a wa re lagbo to ba ti di jo keta a bere si yo mo ni dede la telescope ni aro atale o sise ito sugar pupo o tun wa sise arun ara lorisirisi in general o sise aparun o sise ito sugar bi eyan ba nlo alafe o si mo denu ara eyan number te pe mi si 08030456383 fun onirunru awon ipinija mi ti ba n doju ko yan nu aye boya ise re olo dede abi nkan ori bo si ye korito abi ogun aye kan damu re iwo pe ifagbenro sori number yi 08030456383 08030456383 ilu lo ni na mo wa lagboba te ba ti de ile epo alaji prince muritala mm ibrolak lagboba organizer kan be lo ni opposite ile epo yen alaji asani omede gbogbo wa ni faishan lo gba o idamu aye o si ni je tiwa to abala isu.